ojugbe yi agbe ni ese oke lo mu oko re si alabaun ni enikeji re to jo mu oko tira won o wa bere si se wahala o da ko losan lo wa di jo kan lo meji lo fi keta gbogbo wahala to n se yi ko n ti e dolowo kokan o bale ko n ni simi o lo da fa won ni ko bo won ni yo di olowo okan re o bale pe o sa ni ko bo o batala o bataisa o se tutu to ni ko se gba ti o di jo kan abuke gbogbo ana la ma mo pe awon eru osa awon eni osa aro afin arara abuke awon eyan to je pe won je pe won ki won ni ile orisa nu osa o batala ta wa nbo ni le yoruba oni o batala o batarisa o batapatapa ti ban gbode ranje afuni nigba faini o se nikan digba ini oni ma da oju oni ma da imu oni gbogbo bure mokan le logun to wa lara eyan o batala ni ma da Olodumare ni ma mi emi si awon amo ti o sa alabamo oni se ma npe ni alamo rere o sa alamo to ba ti mi emi si gba na ni emi o de ara re ti o de eyan eyan ko ni a nlo loni ita fe so ni pe abuke kan wa wa lodo o sa lati ma ran nise lati ran je ile lo iranje oko ojugbe si je eyan to lawo oninu re ni o si nfe ko ni lo siwaju istutu te ni o se bo ba ti ri abuke tin rin lo to ba je isu lo sun yo ni ah e ma bo e ka bo e re wa e gba su o e du e gba su o e du e jeun yo fo abuke ko mo ri o to ba je agbado lo sun ese ona ni oko re wa ti abuke ba tin lo ah awusa ati agbado ta sun ni eyin na gba yo lo inu re ati oyaya ti ojugbe nse o wa kun abuke loju pati o dijo kan lo ba so fun oga re o batala o bataisa yi pe be se ma ran ni seun o nfe ke e bo nse nkan kan okunrin kan wa to da oko sese ona bayi to nba nlo to nba nbo gbogbo nkan to ba ni njo su njo agbado njo awusa njo isuru yo fun yo to ni ko won je ko won mu mi o fe ke bo ran ah o salaba ni oburu o batala ba mu iwo aba iwo asere lo ba pase fun ike tin be ni eyin abuke oni kike lanu ike lanu lo ba ko owo owo ileke iyun segi mo sa o ko gbogbo e sinu re oni kike o panude ike panude oni ti o ba ti dodo eni ti o pe ma seun lore oni ko so pe ko ma fora ike eyun yi o ba ti o di jona bi ojugbe to ti ah e ka bo e re wa o ti musu o ti oni eh ogan bo n te ma lo te ma ri un baba kan ni ma ran onise lati ranje ile to n lo ranje oko mo ni ke ma fora ike eyin un bo se bere ti fowo ra bayi ni owo owo ba n tu jade ileke n tu jade gbogbo nkan mere mere ah bo si tu jade lo ba panude lo ba po o je lo ba lo bi ojugbe se do lowo ni to ba di pe o reru o yawo fa o ra esin o kole okan re ba ko te wa ko mo alabaun ti won jo wa wa ni egbe ara won pe o se kini o se keji ohun o ma ri ojugbe ah e ti ko won wa lo re ba ko won ye wo to ba ni lati bi osu meta gbo ko te olu ora ye wa ko mo ni oko un ti bale eru iwofa awon eru lo te nikan mo lo soko ongo ora ye doko mo